lọ pàtàkì àti kéde tẹ́ ẹ̀ sanwó fún tí kankan bá sọnù ní ìwọ ní mú. èmi lè bá mú. ìwọ sàbẹ̀kẹ̀ ṣe wọ nìkan lọ ń gbénú ilé yìí àmọ́ ọkùnrin pọ̀ fún ọ ọkùnrin pọ̀ fún ọ já bára wa sọ tọrọ béèyàn bá sì kọ̀ tó lóun ò ní darúgbó bójú bá hùn jọ́ńkọ́ àmọ́ kọjá ò tó tánu ṣọ́ọ̀bù rẹ èmi náà fẹ́ nábẹ́ wò. ṣáà àwọn ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì tó ń jẹ ọ̀gẹ̀dẹ̀ tí ò gbó a ní kẹ́ ẹ jẹ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà kẹ́ ẹ jẹ bànánà tó gbó kárakára. ọ̀gẹ̀dẹ̀ dà. ọ̀gẹ̀dẹ̀ lọ́dún yìí ọ̀gbọ́gbọ́ kárakára ọ̀rígìnà ọmọ oko ọmọ pé jẹ́wéjẹgbò ní kó tó di pé gbó kárakára. òun dà wà láìsí aláì mo wò yín mi ò tí ẹ̀ rí yín rántẹ́ nǹkan bọ̀ ẹ̀yìn sweet banana níbo ẹ ti fẹ́ bẹ̀rẹ̀. látẹsẹ̀ látẹsẹ̀ dórí mo sọ́ọ̀rì gan bàbá. màá tún jẹ wọnú etí mo sọ́ọ̀rì fún yẹn jọ. ọmọ ìyá arúgbó ní fi wò mí màá lá àtẹlẹsẹ̀ màá tún jẹ dé ihò etí. bóyá lẹ mọ̀ ṣé ẹ ti gbọ́ ń pé ọ̀rọ̀ yín ti wọ ṣe ó ti ṣe kí ni ọ̀rọ̀ yín ti wọ voice mail. wàá gbọ́ tuntun wàá gbọ́ tuntun kí ni ímeèlì ẹ kí ni ímeèlì ẹ sọ ímeèlì ẹ kí gbogbo làkà sọ̀rọ̀ fún mi ní ímeèlì ẹ at yahoo.com at yahoo.com anytime I call yahoo.com ó kùtùkùtù òwúrọ̀ ó kùtùkùtù òwúrọ̀ I don't want peace. internet I want problems always. pro voice mail ìwọ wo wo at yahoo.com ọkọ ọmọ yóò mọ kankan jẹ oúnjẹ ọ̀gẹ̀dẹ̀ tí ò gbó àwọn ọ̀gẹ̀dẹ̀ tó gbó táwọn ìyá yín jẹ ìwọ bò. ọmọ mi brothers what ọmọkùnrin brothers alábùkù ni ọ brothers ń wọ ọgbọ brothers kéèké ọsọkùnrin ló jẹ brothers orí ẹ burú ni. tẹ bá ní broda. kọjá síbí ayé ẹyẹ rí ẹ ò ga àwọn olùsàwáwò ẹ. ńgbà tẹ sọ pé broda. kọjá síbí ẹ ṣe brothers kọ. no àmì broda irọ́ broda ṣe pé yẹn ẹ̀yàn tó bá pọ̀ ní broda èmi nìkan dẹ ni mò ń kọjá. mi ò mọ brothers sí pé nu àbí ẹ sọkùnrin ẹ pọ̀ ó kọ̀ọ̀kan mi bó àtọ̀run ẹ bó àtọ̀run ẹ ò lè jẹ́ kárí bí kí ni nǹkan tó kọ̀ sí yẹn. ṣé kí n dáná sún ni àbí kí n já mọ́ ọlọ́run àbọ̀ ọ̀bọ̀ fún rẹ. mi ò mọ̀ yín rí. ọmọ mi. excuse me. excuse me. mo ní ọbọ̀ sọ̀rọ̀. excuse me. excuse me. excuse me. bàbá kú sí. bàbá kú rẹ. àwọn èèpà sọ̀rọ̀ rẹ. ilé òní. ọ̀sọ̀rọ̀ rẹ. bàbá yà fa. kí ló dé. o ṣe yẹn kí ló fa ọba yóò lè lọ. jẹ́ kó lọ. o lè lọ fẹ́. kí ló dé. wọ́n sọ ẹ. kí ló ṣẹlẹ̀. ẹ̀wẹ̀ wo ẹ̀ṣẹ̀ dáàmà ni akẹ́tìlọ̀ ẹ̀ṣẹ̀ dáàmà ni akẹ́tìlọ̀ mi ò bá dùn kó o dẹ̀ máa jà kí n má lè yọjú.